For primary election for our party, APC Governorship aspirants. Now we are now conducting the primary. We have the sole aspirant, Dr. Kadri Obafemi Hamzat. Do we have any other person? If you want, this word is not E3. Lagos Island. From our indefatigable governor's work. So with this, I'm ní pé àwa fi ìdí ètò ẹgbẹ́ sílẹ̀ láti yan ẹni tó máa ṣojú wa ní election tó ń bọ̀ lọ́dún tó ń bọ̀ ti gómìnà. Ẹ ti ṣe ti House of Rep, ẹ ti ṣe ti Senate, ẹ ti ṣe ti House of Assembly. Ẹni gómìnà ni níbi dẹ́ẹ̀dọ̀ pé gbogbo iná lẹ́ tó tún jáde lẹ́nu. Àwọn tó wá ka ìbò wa wọ́n wá láti Àbújá, wọ́n wá láti Akmen, INEC dẹ̀ tó wà láàrin wọn náà. Wọ́n fẹ́ àwò pé ṣé ìkọ̀tà la máa ṣe náà la ṣe. Bí dẹ̀ ní gbọ̀dọ̀ nípa ṣe, àwọn pátì ìkọ̀ àwa àgbàjọmọ̀ ẹgbẹ́ wọ́n dẹ̀ kà wá. Nígbà náà débì, wọ́n náà wo ló fẹ́ dìbò. A ní pé èèyàn kan péré náà jáde tó jẹ́ fún Dr. Kadri Obafemi Hamzat. Ṣùgbọ́n pé èèyàn kan tó fi kẹ́ wọ́n yìí gbọ́dọ̀ tún kà wá. Pé lóòótọ́ affirmation yẹn wọ́n kà wá. Àmọ́ ń bomi bẹ́yọ̀ mi lè jáde ọ̀pọ̀ níbí, àti pé kò sí ọ̀pọ̀ tí wọ́n kà wá lọ́wọ́ báyìí. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pé ẹ jáde, ẹ fi ọjà yín sílẹ̀, ẹ wá ṣe iṣẹ́ ẹgbẹ́, ẹ wá ṣe yìí náà, ní fi kún yín o. Àmín o. Ní fi kún yín. Àmín o.